ki n se ogun fada fi ban ohun oko ja afeni ori ba koyo ati papa bi ko se pe oluwa ba ko ile na awon to nko se lasan bi ko se pe olorun ti ka lara re ba pa ilu na mo awon oluso kan se lasan ni san 107 verse 1 wi gbogbo eyan sise bi erin jeje ri pelu gbogbo ologo ta ti sodo lofo to nti gbogbo iseda gbogbo nkan loko iko ti gbogbo ile n po briko lo fun gbogbo won patapata la pe si bi ipade adura kan se saturday olojo kan to ma nwaye lososu lori oke wa yen special one day saturday monthly mountain prayer ni Ori-Oke Olorun Asepe god of perfection ni opopona Kajola ni Ile-oluji ni ipe ti Olorun tin lo iranse re prophet michael ogumola jp pelu awon ogoro iranse Olorun ti won kun fun ina emi mimo iwa ni ko ma lo sumandere wararo darapo mo igbala itusile idande ati bibo lowo igun idile pelu egun iran ni ojo saturday ose yi ni caterpillar adura le wo ogun esulule tun ninu aye re alaye lakun rere 070-333-52756 ni ke pe baba si bi o ba ile wa ni saturday yi ororo yo dayo jesu ni oluwa.